ilẹ̀ Yorùbá náà wà bàbá ṣẹ́yìn wá nífẹ̀ẹ́ sí Yorùbá Nation àbí báwo sà. Yorùbá Nation mo gbádùn ẹ o torí ní oore ọ̀fẹ́ tá a fi bẹ̀rẹ̀ ṣiṣẹ́ gbà wọ́n ṣe ba oko mi jẹ́ tó nba díẹ̀ náà tá à ń rí ohun tó wá jẹ bẹ̀tí kan tó máa gbìyànjú sí i. kárí Yorùbá Nation gbà kárí Yorùbá Nation gbà kí bàbá bá a dá sí i májàsọ́lá Ìgbòho ṣá kán bá a dá sí i kán bá a gbìyànjú kán bá a dá sí i torí wọ́n ti dá sí i àmọ́ wọ́n ti tún lọ jókòó torí pé àwọn aláburú èèyàn kan wọ́n ń gbógun tì wọ́n wọ́n ń dìtẹ̀ wọn àmọ́ nígbára Ọlọ́run wọ́n sọ pé níyìn iná ni eérú máa joyè àjálẹ̀ lèkété ti máa tọ́mọ tiẹ̀ ejò ní jèrè ọmọ gbogbo ẹni tó bá gbógun tì wọ́n wọn ò ní jèrè ara wọn bàbá fúnra ẹ̀ ló máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ wọ́n ṣe dìde fún ilẹ̀ Yorùbá Ọlọ́run á dìde fáwọn náà nínú ọlá nínú iyì nínú gbogbo ẹ̀ náà máa yan àwọn ọmọ wọn ní tàràkà kan tó jẹun ẹ wo èmi sọ́fà ọ̀tẹ́ mi ṣe wáyé o ilẹ̀ Yorùbá yìí mo fẹ́ ká gbà ní kíákíá mo fẹ́ ká gbà so bó ṣe wà nìyẹn mo ń gbìyànjú o ó ti sú èmi o ilẹ̀ pé bóyá pé àjọ wà ní Nàìjíríà èmi ò sí nínú Nàìjíríà kan ó bẹ́tà kan pín sí Benin Republic. bẹ́ẹ̀ni ó bẹ́tà kí wọ́n pín sí Benin Republic. ó bẹ́tà kí n kó lórí ilẹ̀ Yorùbá ní ilẹ̀ Nàìjíríà. tí bàbá májàsọ́lá bá ti wá gba Yorùbá Nation kọ́. wọ́n ti gba Yorùbá Nation mo wà nílẹ̀ Yorùbá o mo wà bẹ́ẹ̀ mo wà permanent mo wà mo. ìyá mi ṣáà iná dúró fún Yorùbá Nation. ìyá mi bá ń tẹ̀ ń ṣe lòun ká mi. ẹ ṣeun ìyá mi ṣe ti gbọ́ báyìí àǹtí ṣáà iná dúró fún Yorùbá Nation. ẹ ṣeun gan kò ní sú wa kò ní rẹwà lágbára Ọlọ́run ẹ ṣeun gan àpamọ́ owó àtàjèrè ọjà.